Splendid Cartoon Yorùbá. Ṣẹ́gun, Ṣẹ́gun, Ṣẹ́gun. Ó bá mi. Òǹkà mi lóhùn ni. Rárá bá mi. Bá mi mú ìwé ìròyìn yẹn. Ha! Bá mi, iwájú yín ló wà. Mo mọ̀, mú fún mi. Ó lè máa lọ. Ṣẹ́gun, Ṣẹ́gun. Ó bá mi. Bá mi gbé ife omi yẹn. Kí lẹ tún fẹ́ kí n ṣe bá mi? Kò sí, ó lè máa lọ. Ṣẹ́gun, Ṣẹ́gun. Ó bá mi. Gbé ife yìí sórí tábìlì. Ṣé kò sí nǹkan míì tí ẹ tún fẹ́ kí n bá yín ṣe? Rárá, ó lè máa lọ. Ṣẹ́gun, Ṣẹ́gun. Ó bá mi. Kí ló ń ṣe níta? Kò sí nǹkan kan. Lọ fọ ọkọ̀ mi. Ṣẹ́gun, kí ló ń ṣẹlẹ̀ ńbí? Mo lọ pèèyàn wá láti ibi tí wọ́n ti ń fọ ọkọ̀. Mo rán ẹ níṣẹ́, ò rán ẹ lòmíràn. Bá mi kò rí bẹ́ẹ̀. Mo kò lérò pé ẹni mọ ojú ògùn ní pa bìnírè. Kò sí ṣòro, wàá pa mí. Ṣẹ́gun, Ṣẹ́gun, Ṣẹ́gun. Ó bá mi. Lọ́rẹ̀ tún mọ́tò yẹn fọ̀. Mímọ́ ló wà bá mi. Mo kàn fẹ́ kí o fúnra rẹ̀ fọ̀ ni. Níjọ́ mìíràn tí mo bá rán ẹ níṣẹ́, ò ní rán ẹlòmíràn. Bá mi, ẹ kúkú pa mí. Kí n pa ẹ́? Ó dà bẹ́ẹ̀, lẹ́yìn tí o bá fọ mọ́tò yẹn tán, lọ fọ géètì kí o tún gbá gbogbo títì tó fi dé bus stop lọ́hùn. Splendid Cartoon Yorùbá. Àwàdà fún ìrẹ́gbẹ́.